bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún o kò sì mọ̀ ṣọdún ire àyọ̀ká. bọ́dún bá ti dé o ọlọ́dún mọ́dún ní ìbíwùnmí kò sì mọ̀ ṣọdún ire. lọ́dún orógbó orógbó àgbóni lọ́dún obì obì àbàtẹ ìwòyí àmọ́dún tówó tọmọ tó pọ̀ kò sì mọ̀ ṣọdún re. Ràṣídà bọ́dún bá ti dé o ọlọ́dún mọ́dún ní kò sì mọ̀ ṣọdún re. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ máa gbóhùn mi rọ̀ṣà o. kò ṣèjì kò ṣòjò máa gbóhùn mi rò kó ṣòlé o. nítorí ta ni àní nítorí tàwa ní gangan, nítorí ẹni tí ṣọjọ́ òbí lò òní ni. ṣebí jẹ́jẹ́ mi ni mo jókòó mi o. Adémọ́lá world best ló pè mí lórí aago, ó pé ojúlóge Àmọ̀kẹ́ Akéwì mọ́ ọ̀bọ̀ ní gbàgede. wá bá ń kẹ́ni bí ẹni èèyàn bí ènìyàn tí ń ṣọjọ́ òbí lò ní. ẹni ìmí ẹni àtàtà olóríire ènìyàn tí ń ṣọjọ́ òbí lò ní gangan ni. ọmọ ológo rẹpẹtẹ tí ń ṣọjọ́ òbí lò ní. táwa lẹni ọ̀hún o ta lẹni tí ń ṣọjọ́ òbí lò ní gangan. Ràṣídà o ìbíwùnmí àyọ̀ká olórí fresh tí ń ṣọjọ́ òbí lò ní gbéra nílẹ̀ kò di ìdè ojúmọ́ ti mọ́. inú ilé ló bá wà ní owó dé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó kọ́kọ́ lé, ìyẹ̀wù ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. òní ní ṣọjọ́ òbí rẹ̀ gangan ládémọ́lá ṣe ní kí n mọ̀ bọ̀ wá kí n wọ́ mọ̀ kí ẹ kú ọjọ́ òbí òní gangan. àṣeyí ṣàmọ́dún o àṣàmọ́dún ṣẹ̀mí ìtòwótò ọmọ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́run bá. Ràṣídà mọ́ ọgbọ́n dídùn ẹnu mi, ìbíwùnmí àyọ̀ká ìgbàlè rẹ̀ léni àwọlé rẹ̀ léni. ṣèbí lógún ní láńsọ yìí kan wá sísọ lọ́gbọ̀n ó ti ṣe tọdún ọdún èyí lóhùn ni. wàá tún ṣe tẹ̀mí ìtòwótò ọmọ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni. mọ́mí ìgbà yìí lọ́la mọ́ ọgbọ́n dídùn ẹnu mi, mọ́mí Muizat Fadéṣẹwà tí ń ṣọjọ́ òbí lò ní. Happy birthday to you o kórìíjà o ṣàmọ́dún tówó tọmọ. Happy birthday to you o olórí fresh tí ń ṣọjọ́ òbí lò ní gangan. ìgbà ọdún kan ló mọ̀ jẹ́, ṣèbí lógún ní láńsọ yìí kan wá sísọ lọ́gbọ̀n wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé. Adémọ́lá world best ló ní kí n mọ̀ kí òbí ológun ẹrú. Adémọ́lá world best wá ní ìmọ̀ bá òrèlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ràṣídà ìbíwùnmí àyọ̀ká ṣe kí n mọ̀ òrèlé àwọn bàbá rẹ̀ ní dákunjẹ́ mọ̀ bá òrèlé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ ọ̀tọ̀ ayé gbájú o àfọlẹ́ onílẹ̀ òbí ni wọ́n kí oríkì ilé bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ wa àjàkà ògiri ìgbẹ́dù, ọmọ àtẹnigbọ́lá o ọmọ àpànájà, ọmọ àtẹnigbọ́lá òṣòrí olóbì méje ṣèje ni wọ́n kí oríkì bàbá tó bí ọlọ́mọ gangan. òṣòrí olóbì ṣe ẹ̀fà ilé ọmọ olóbì mẹ́rìndínlógún tí ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ olóbì kan ajá fọwọ́ kan mú díá lọ́mú. àṣeyí ṣàmọ́dún ọmọ ọ̀tọ̀ ayé gbájú, àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí ìtòwótò ọmọ. àfọ̀lẹ́ onílé òbí ni wọ́n torí kí àwọn bàbá rẹ̀. àfọ̀lẹ́ onílé òbí ọmọ òwà àjàkà ògiri ìgbẹ́ẹ̀dù ni wọ́n kí ilé bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ àtẹnigbọ́lá ọmọ àtẹnigbọ́lá ọmọ àtẹnigbọ́lá ọmọ àtẹnigbọ́rẹ́ ọmọ àpọ̀nàjà ọmọ àtẹnigbọ́lá òṣòrí olóbì ṣèje òṣòrí olóbì ṣe fà ilé ọmọ olóbì mẹ́rìndínlógún tí ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ. ọmọ olóbì kan ajá fọwọ́ kan mú díá lọ́mú. ìgbà àlè rẹ̀ ilé ni àwọlé rẹ̀ ilé ni. ó ti wá ṣe ọdún èyí tó ń hùn ní àjọmọ́ péjúyè tẹ̀mí ìtòwótò mọ́ ní lọ́lọ́run bá. Happy birthday to you o kórìíjẹ́ òpẹ́.